ẹ̀sọ́ kò yóò máa gbọ̀n yún léèyàn bí lólú. Ìkòyí òrógùn jà òjà gbòòrò ìyẹn bí lólú ọmọ lérí ikú pogo àárọ̀ ní kútàpó ti di ọmẹrù fìsànfìsàn. Ogun ló burú ẹ̀sọ́ ò délé pé ogun ló burú. Ìkòyí ò pera wọn ló kọ àádọ́jọ ní kò yí nílé gbọ́n alápótábíràn ló kó wọn rojú ogun ẹ̀rìn dẹ́sùn lé ẹ̀rìn dẹ́sùn ta ọ̀kan tó kù la rí mọ́ la fi ń wọ́ máa kú fẹ́yẹ jẹ́ kiri ọmọ igun balẹ̀ igun jó rí àkàlà balẹ̀ wọn àjẹ́ ẹ̀dọ̀ tẹ́ǹtẹ̀rì ó tètè dé ló balẹ̀ ló mú fún alákọ̀ọ́nìjẹ nínú ilé bàbá wọn orígun méje làásìgun lẹ́sọ̀ọ́ kò yọ mẹ́rù fìsànfìsàn alápásá ogun ní lọ ọlọ́bẹ̀ sì lò ogun ní lọ onípínní òǹpínní ogun ní lọ alápò síájú ọlọ́fà òtẹ̀lé oníbàlárì alátàpá kò ní ọmọ kẹ́yìn ogun nínú ilé bàbá tó bí ẹ lọ́mọ ẹ̀sọ́ kò yọ máa gbọ̀n yan lé yan bí lólú.